pọ̀ pẹ̀lú wa ní gbogbo ibikíbi tí ẹ tún wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà tẹ́ ń darapọ̀ mọ́ ètò yìí ní gbogbo ìgbà tá a bá ti ṣètò báyìí náà lẹ́yìn èèyàn ń darapọ̀ pẹ̀lú wa. Ẹ wá gbọ́ o, eléyìí tá a tún mú wá lónìí ó ní agbára lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, àwọn Haúsá. Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ wọn la gbé wá lónìí o, fẹ́yẹ èèyàn wa kẹ́lẹ́ tètè wá gbọ́ náà ni àṣírí ká tètè mú wá. Ọ̀rọ̀ tó ń jà rìnrìn tí ò tí ì ju wákàtí mélòó kan lọ, òun náà ni ọ̀rọ̀ yìí tá a gbé wá. Ẹ ti mọ̀ wípé àwọn òkín èèrà tí ò lọ́mọ nínú bó bá dẹ̀ ṣe rí náà làwa ń gbé wá fẹ́yìn èèyàn wa. Ọgbọ́n ọbẹ̀ náà leléyìí tá a tún ní kẹ́ ẹ wá gbọ́ báyìí o. Ọgbọ́n tó wà nínú ọ̀rọ̀ yìí òun náà la tún ní kẹ́ ẹ wá gbọ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ o, ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun náà la ṣe tètè sọ báyìí fẹ́yìn èèyàn wa pé tó ó ń bọ̀ o àwọn làádẹ́ẹ̀dẹ́. Yorùbá bọ̀ wọ́n tún wá wí pé wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọ̀rọ̀ ńlá bẹ́ẹ̀ tí ń darapọ̀ pẹ̀lú wa, ẹ ṣé, mú kí wa káàbọ̀, ẹ ṣé o, ẹ máa bá wa láìkẹ́, máa bá wa ṣíà rẹ̀. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àwọn Fúlàní ni wọ́n ti ṣe tán gbogbo ìpinnu wọn báyìí. Òun náà ni pé wọ́n fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní mo ṣe pa òwe yẹn ká tó bẹ̀rẹ̀ ètò pé ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ àti wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìṣe ni gbogbo ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ pátápátá, gbogbo èrò wọn pátápátá, gbogbo ìgbìmọ̀ wọn pátápátá náà ni pé bí wọ́n ṣàṣe rí dínkù ìṣèjọba Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu. Gbogbo ọ̀rọ̀ tó sà ń gbé ìgbésẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wà ńlẹ̀ ẹ̀rí máa jẹ́ mi ìṣó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n máa ń wò pé bóyá àwọn búlọ́gà irọ́ náà máa ń pa. Ẹ mọ̀ pé lórí ìkànnì àwọn òkè ń pa bó bá ṣe rí gàngẹ́lẹ́ láàṣẹ gbé wá fẹ́yìn èèyàn wa. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó ti wà ńlẹ̀ báyìí o. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí interview tí arákùnrin yìí ṣe lórí Arise láàárọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ kò tí ì lè ju bíi 4 hours lọ́sìn tó ṣe interview yẹn lórí Arise television. Òun náà ni mo ní kẹ́yìn èèyàn wá gbọ́. Ṣé mọ̀ wípé àwọn kinní kàńdá nínú rẹ̀ sì yìí wọ́n bá ti bẹ̀rẹ̀ wá wọn oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti ń gbèrò, wọ́n ti ń pilẹ̀ rẹ̀. Ṣe rí bó ṣe jẹ́ ni wípé wọ́n ti ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, wọ́n ti ń sọ fún àwọn èèyàn wọn pé tó ẹni tó wà lórí oyè yìí kò lè mọ̀ ọ́ ṣe jù báyẹn náà lọ. Bó ṣe lè mọ̀ ọ́ ṣe náà ló ṣe ń ṣe yẹn pé kí àwọn èèyàn dìde kí wọ́n sì fẹ̀hónú hàn, kí wọ́n da gbogbo ẹ̀fún pátápátá torí pé wọn ò sáfẹ́ ìṣèjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọn ò fẹ́ rárá o. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe Tinubu nìkan, kì í ṣe pé àwọn Haúsá yìí nìkan ni ò gbádùn Tinubu. Ìmọ̀ Yorùbá gan kò gbádùn Tinubu náà. Yorùbá náà ló yẹ máa ń pòwe pé wọ́n ní ará ilé ahun kò gbádùn ahun gan fún rẹ̀ kò gbádùn ààrẹ. So kì í sọ̀rọ̀ àwọn Haúsá nìkan ni. Ṣùgbọ́n nígbà tí Buhari wà níjọba, mo ti sọ lórí ètò náà rí, tó ṣe ọdún 8 rádaràda ilẹ̀ Yorùbá wọ́n mà gba kámú náà mà ní. Wọ́n gba kámú o. Bí kíní kan bá léwó kì í sojú akátá náà ni wọ́n ti sọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wá gbọ́ nǹkan táwọn ọmọ Fúlàní sọ lórí ọ̀rọ̀ Tinubu. Wọ́n ti pè lórúkọ kórúkọ. Ọmọ El-Rufai ó bẹ̀rẹ̀ sí ní pé Tinubu lórúkọ kórúkọ kan. Ó pè ní one-term president. Ó ní Tinubu is a one-term president. Ọ̀rọ̀ yẹn ti wá di slang ní gbogbo ilẹ̀ Haúsá báyìí. Wọ́n ti sọ Tinubu di one-term president ni wọ́n ń pè é. Tábà ti sọ̀rọ̀ rẹ̀ báyìí pé Aṣíwájú Bọ́lá Ahmed wọ́n ní ráhùn náà ìyẹn one-term president. Tó túmọ̀ sí wípé àwọn ò ní dórí ẹlẹ́ẹ̀kejì ṣe. Kò sí orúkọ tí wọn ò tí ì pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ẹ já kọ́kọ́ lọ gbọ́ná. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ni gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ tó ń dà rìnrìn nígboro yìí? Ìyẹn láàkọ́ gbọ́ná. Tá bá padà dé àmọ́ ìyànnà náà lẹ́yọkọ̀kan. Ẹ káàbọ̀, ẹ bá wa like, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí. Ẹ jẹ́ kó máa lọ fáà káàkiri. Ẹ gbọ́ o. Nàìjíríà ti dojú kò so jẹ mọ́ o. Gbogbo àríwá eléyìí ìyẹn owó wọn oúnjẹ wọn gbogbo ẹ̀ wọ́n. So ẹni wò ran ààrẹ bájọ́ pẹ́gbẹ́ àwọn èèyàn bọ́ ta ẹ̀mí yóò sì ní pé ẹ̀fẹ́ fẹ́ mọ bàálù nù yín wà tẹ̀lẹ́kùn ẹ̀fẹ́ mọ kọ̀ọ̀lù wọn wà lé wọn máa sọ ń dá bàbá mi ipò tí Nàìjíríà wà. Tinubu ọ̀dọ̀gbẹ̀wò ọ̀dọ̀gbẹ̀wò tó dá ẹ̀kọ́ pọ̀. Ní orúkọ rẹ̀ ó ti wà tó ṣe lókun báyìí. Títí wà pọ̀ báyìí. It will plutocracy, it will be better. But this government, and you can quote me on that, is now run by kakistocrats. And that's very, very explain.
Against workers? You can check the definition. It's a government run by worst, least qualified, and most unscrupulous citizens. I'm not the first one. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ṣé ẹ gbọ́? Ààrẹ orílẹ̀-èdè ló ń bá wúye o. Ìgbà tí wọn kò sẹ́ni tó dá wọn lọ́wọ́. Ṣé nígbà tí wọ́n bí ẹnìkan dá pé àwọn sẹ́nítọ̀ tiwa tó tẹ̀jẹ́ pé yẹsà ni wọ́n máa ń ṣe tí wọ́n lè sọ ọ̀rọ̀ yìí sí Buhari nígbà tí Buhari wà ń bẹ̀. Ẹ gbọ́. It's populated by aristocrats and kleptocrats. Ẹ máa gbọ́ o. People who are kleptocrats, right? Okay, kleptocrats is populated by least qualified and most unscrupulous citizens. I'm not the first one. Right. Ààrẹ orílẹ̀-èdè náà ń bá wúye o. Saying by several different sources are saying that the government's been taken over by plutocrats. And I was going to ask you to clarify that because plutocrats are wealthy people. No, that's not what I said. No, this government is operated by aristocrats and kleptocrats. Right, okay. Kleptocrats. People who are members of the kleptocracy. Yeah. Who are basically keeping their hands into the tail. Make all the government for what they can make for themselves. Unfortunately, that is not what the president personally, as I know, right, him as I said, is up to. He really meant this renewed agenda hope thing. But you can only do that when you have people around you that are on the same kind of thinking, right? But this is not what is happening right now. And as you can see, 1, 2, 3 incidences where when the president realizes, he is not ashamed of taking decision to correct it. Even when it started with appointments and all that. And the same thing with policies. When they bring policies that the people are recently with this cybercrime levy, when the president quickly suspended it. What I'm hoping now, look out and get, I don't believe, again, in the real picture of is what is happening out there. People are angry. You can't imagine the number of calls I received today, including yourself. I called you very early in the morning. Yeah, but what were you saying? Hey, you are yourself again, because you say it as it is, and you come, look, somebody has to do this. I'm 64 years old. I thank God for everything. And I think what is left to me as a politician or expected of me is to speak out the truth to whoever he is. Well, that's one of the reasons you were elected into office by people. Is that why you are now okay? You're supposed to represent the truth for me. Yeah, and that's what I'm trying to do. Now we have a big challenge, and that is the threat of hunger and scarcity. It is not only that the prices or inflation has gone up to 40%, but it has gotten in some places where you will not put your money, you won't find the food or the items you want to buy. That is very, very dangerous, and Nigeria has never been included in the countries that face severe food crisis or food insecurity. But this time around, check the figures. Recently, published by UN World Food Program, Action Against Hunger, CADE harmonized, they rank Nigeria as one of the hotspots. And for people like me, I have to be scared. As I told you, I'm 64 years old with 10 children and 20 grandchildren. I don't have passport or visa to anywhere. I don't have, you have more than one passport, I know. But I know you stay in London. We're talking about you. You stay in Nigeria, you stay in London, and you can go to London tomorrow morning. I cannot do that because I don't have visa to anywhere. Yeah, but I'm sure you wouldn't have too much of a challenge getting a visa. No, you have to apply. No, but let's so yeah. This is a very serious and scary situation. And most importantly, in the why I'm so scared is if those in power do not allow the president to know the magnitude or get informed about it so that they do something,
then you get worried. It's like now, Charles, we are here and the cloud is gathering. And I say, Charles, it's going to rain. You say, no, don't worry. Then that is scary. I think you made some very interesting points there. On the other hand, of course, the people who are in the president's backyard, if you like, inside the presidency would make the argument, would dispute what you're saying. They would say, for instance, that the president has been holding a meeting about the minimum wage thing with labor union leaders today. He must know. No, that is not the reason why they're talking. I mean, he must know that, you know, the reasons why they want a higher minimum wage is because of the conditions in the country and all the rest of it, and they would be speaking directly to him. So he can't be that shielded from the facts, can he? I mean, he must know what is going on. Well, if you say so, but I don't see so. Or anything the president does is something that can be said. If you know the president before now, then you know that the whole scenario has changed. This is somebody, he stays in Lagos. If you go to Bodilon, anytime, any day, anytime in the night, you can go to Bodilon 2 o'clock. And in most cases, you find President Bola Ahmed Tinubu, you know, receiving people in and out. If you come to where he stays in Abuja here, Lagos, in the Lagos house, you will know from when you take a turn, whether he's in town or not, any time of the day. There are times you can go there 3 in the night and you meet him there. But now, if you go to Villa, in the front of Villa, it's like a graveyard because they don't allow anyone to go and see Mr. President. Well, let me take you up on that because you suggested that the government or the presidency, indeed the presidency specifically, has adopted a closed-door policy, and that even ministers and members of the National Assembly, presumably like yourself, are struggling to engage with the president. I mean, that sounds pretty serious, doesn't it? Yeah, it seems, but that is the truth. The only thing, you know, the news media put certain things not exactly the way. So now that I'm talking to you here, it's from the horse's mouth. Absolutely. In every government, it's like that. You have the gatekeepers. Those who want the president to know everything and to have other opinions would encourage those that matter in the government to come over because, during Buhari's administration, which I thought was not that good. But if you compare this now to Buhari's regime, you will give Buhari a thumbs up because some would say that would be rather difficult to do. You know, because at least he opens up. People come to see him. I'm cutting, you cut me, and it's not true. I don't speak just like that. Right. There are some ministers don't have access to Mr. President. The only access they have to Mr. President is when they are maybe invited, and some may not be invited. So, ibi tí mo fẹ́ mọ̀rọ̀ dé gan ni ibi tó ti sọ̀rọ̀ dé yẹn náà ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ó sọ̀rọ̀ nípa Buhari tí ṣe ààrẹ àná. Gbogbo wa la mọ̀ pé Buhari ló ba orílẹ̀-èdè yìí jẹ́. Àfi ẹni tí ó bá fẹ́ tó bá jálábòsí tó fẹ́ bonú Ọlọ́run mọ́lẹ̀ yóò sọ wípé Buhari kọ́ ló bo orílẹ̀-èdè yìí jẹ́. Mo ń bọ̀ o, ọ̀rọ̀ máa bọ́ lónìí gan o, mo ń bọ̀ o. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀, òun náà dẹ̀ sọ ọ́. Ṣẹgbọ́n nǹkan tó náà sọ àlè ìdúmẹ̀ sọ ó ní wípé àwọn mọ̀ wípé nígbà ayé Buhari gan kò try rárá pé Buhari ba nǹkan jẹ́ ó ba ẹkọ́nọ́mì jẹ́. Ó ní ṣùgbọ́n tá a bá wá kọ̀ǹpìà Buhari sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu á rí wípé Buhari gan tó wá dàbí sẹ́ǹtì ó tún dàbí Ọlọ́run ni fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó túmọ̀ sí pé ìṣèjọba ààrẹ Tinubu ó ló worst. Tẹ́ bá gbọ́ nǹkan tí bàbá yẹn kọ́kọ́ sọ ó ní ìṣèjọba tó worst ló fi ń ṣe àwọn kleptocracy kíní kan crazy àti democracy o àti kleptocracy o àti kakitocracy o gbogbo anything crazy show help wa báyìí even demo talo crazy gan nísìn show help wa ń sìn kò help wa. Ìdí náà nìyẹn tó pé ní gbogbo ìgbà tá a bá ń pariwo ẹ̀yin èèyàn tó ẹ bá súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀yin YC Yorùbá Council of Elders
tẹ́ ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá àsìkò lélẹ́yìí ẹ bá bàbá sọ̀rọ̀ ẹ yá bàbá láìdíà ọlọ́mọdé gbà àgbàgbọ́n la fi dálẹ̀ Ifẹ̀ ó ní ó làwọn Fúlàní tí ń gbógun ti bàbá ẹ̀ kí irú ọmọ El-Rufai kó mọ sọ̀rọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ẹ̀ gan ẹnu bàbá ẹ̀ gan ò gbà á bàbá tó lọ́mọ ẹnu ẹ̀ gan ò gbà á torí Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì nígbà ayé Buhari wọn ò bí pọnrípọn gbá ẹnìkan kan dá ifá àwọn sẹ́nítọ̀ wa kó gbéná wojú Buhari ṣé wọ́n lè ṣe ni ẹ já sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ bá wà wọn ò bí ìyáláyà àwọn dáa kí wọ́n sọ wípé àwọn tó bẹ̀ nígbà tí Buhari kò ṣe dáadáa gẹ́gẹ́ pé nígbà everything ensas and everything gẹ́gẹ́ pa àwọn èèyàn lọ ní rẹ́kẹrẹ́kẹ́ pé kinní kan gan àti gbogbo àwọn ọlọ́dà frustrating kinní nígbà ayé Buhari wọ́n open portal láti rẹ́gísítà àwọn èèyàn fún farming nọ́ọ̀tì nìkan ni wọ́n open fún nílẹ̀ Yorùbá kò sí a single senator wa tó lè sọ̀rọ̀ ẹ̀rù ń bà wọ́n no single rep no single senator nígbà ayé Buhari wọ́n pín owó fún gbogbo àwọn nọ́ọ̀tì ó ti níye tó ń pín fún àwọn women tó fi sọ pé empowerment ministry of women this same women yìí náà tó sì ní ṣòro sẹ́wọ̀n pé náà sì ń drag woman yẹn sí tó ní kó wá ṣàkáǹtì báyìí òun náà là ṣe ń pe tiwa àwa náà ò ní sọ pé torí pé jọmọ wa káàtì síta ń sìn á lè ti Aṣíwájú Bọ́lá Ahmed síta torí wípé iná làwa náà ṣe ń sọ pé tí bàbá bá ti gbàgbé ẹja mọ ìran bàbá létí pé bàbá ó ní rísì tọ́lọ̀ sí gbé yín dépò tẹwà yẹn rísì yẹn gẹ́gẹ́ la fẹ́ kẹ́ wá fùfú yìí sí àwọn bíbí òkú ní jẹ́ ẹ̀rí ìjọba ṣe náà wọn ò lè jẹ́ ẹ̀rí ṣe síbò náà ti sọ ẹ̀ka kitocracy kleptocracy humanocracy kìnìkan crazy gbogbo ẹ̀ crazy wọn ò lè jẹ́ ẹ̀rí ṣe ìdí náà nìyẹn náà ò ṣe dákẹ́ torí tààgò láti dákẹ́ àròyìn ìwálé Oníkòyí ò sinmi ogun pé bàbá wọn ò ní jẹ́ eré ìjọba ìṣe àwọn Fúlàní ṣẹgbọ́n ntọ́mọ El-Rufai sọ lórí Twitter kò síbi wọn ò ti mọ̀ kí wọn ọmọ kékeré pín sí yẹn kó mọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó mọ̀ pé lórúkọ kó mọ̀ yẹ̀yẹ́ that stupid boy kó mọ̀ yẹ̀yẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn náà làwọn náà ṣe ń pariwo sí pé ẹ jẹ́ kí everybody wa sowọ́pọ̀ ẹ jẹ́ ká sowọ́pọ̀ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n mọ nǹkan tá a fẹ́ àsìkò kọ́ leléyìí o láti mọ sọ pé ẹnìkan ò ṣe tiwa o ẹnìkan tiwa ni o àwọn la gbé dání àwọn kan ò gbé dání àsìkò kọ́ leléyìí bí àwọn fídíò tá a mú wá lánàá àwọn kan sọ pé Gani Adams ó ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ ó ti ṣe kinní kan ti pẹ́ fine tó bá ti sọ ti pẹ́ ohun ẹ̀ sálẹ̀ gbọ́ àbóhùn ló wà ńbẹ̀ kò dẹ̀ lè dínà ìpò òun ò sọ bẹ́ẹ̀ ohun ẹ̀ sálẹ̀ gbọ́ kò dẹ̀ lè dínà rẹ̀ pé òun ò sọ bẹ́ẹ̀ which means the consciousness of Yoruba land is in him. The consciousness, the awareness. Kí ló dé tá à ń tì wọ́n dànù? Yorùbá máa ń pòwe náà wọ́n là lè rọ́mọ burúkú pa fẹ́ kò jẹ. Nígbà tẹ́ bá tì wọ́n dànù àwọn aráàta lù wọ́n náà wọ́n lù wọ́n against ẹ̀yin tẹ́ ilé ẹgbẹ́ original dání náà wọ́n yẹ ká ṣe embrace everybody everybody kúkú kọ́ mi kí a wá jọ dialogue wọ́n ní ọmọdé gbá àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀ tó bá jọ jókòó irú àwọn ọmọ El-Rufai yẹn ní ìsìn wọn ní máa sọ̀sọ́kùsọ tó ń sọ yìí. Ṣé nítorí pé à ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tí bàbá bá ṣe nǹkan táwa náà ń fẹ́ sìn tí wọ́n mú Nàìjíríà tó pín sí yẹ́lẹyẹ̀lẹ wọ́n máa wọ òwò àbí òní wọ òwò wọ́n á dákẹ́ wọ́n ń wa epo ní Niger Delta wọ́n ń pè ní Nigeria Resources wọ́n ń wa gold ní Zamfara wọ́n there is no state in Yoruba land that does not have resources. No state in Yoruba land ó kéré ó pọ̀ jù ẹ lọ wò dáadáa bóyá màá gbé analysis yẹn wá lọ́jọ́ kan tí ó lè yé gbogbo wa dáadáa kò sí state ní ilẹ̀ Yorùbá ó kéré ó pọ̀ jù tí ò ní resources ní 10 a ní ó ní 12 a ló ní 15 tí bá bẹ̀rẹ̀ sí ní kà fún wa àmọ́ yẹ on tap resources tó wà ń bẹ̀ tá àti ẹ̀ tí ìfọwọ́ kàn rárá
ṣé bitumen ní ká sọ ni, ṣé lithium ní ká sọ ni, ṣé uranium ní ká sọ ni, ṣé gold ní ká sọ ni? Ọ̀pọ̀lọpọ̀ ní are you sure we have lithium in Yorùbá land? We have enough. Gold tó wà ní Iléṣà best in Africa, àwọn kàńdá ẹ̀ náà ní ń wá o, tí ó ṣàǹfààní kankan fún Ọ̀ṣun state gan, kò ṣàǹfààní kankan gan fúnlẹ̀ Yorùbá. Igi ni bàbá Awólọ́wọ̀ tí wọ́n tà ń jọ sí, tí wọ́n fi ń kọ́ cocoa house, fi ṣe radio station, fi ṣe róòdù, fi ṣe tẹlifíṣọ̀n náà. Ó là á ṣe pariwo Yorùbá nation náà. Ẹ wá mọ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ pé free Yorùbá nation totally, free totally. We want all of them to be free. Àwọn tó ń protect náà lélẹ̀, àwọn ego ò ní jẹ́ rí ìjọba ṣe. Kí ló dé tẹ́ ẹ̀ kúkú wá ṣe tara? Torí pé tẹ́ ẹ bá ba ẹ̀dẹ̀ jẹ́, àbí kí ni ká pè é, tẹ́ ẹ bá ti ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ náà lẹ́ẹ̀ padà sí. Ẹ ṣe kúkú ṣe nǹkan tí àwọn ọmọ yín, àwa èèyàn yín, àwa aráàlú yín, àwa ti yín gangan. Ẹ sì ṣe nǹkan tá à ń fẹ́. Tẹ́ ẹ bá ṣe nǹkan tá à ń fẹ́, báwọn kàńdánù rẹ̀ sì bá tẹ̀ wá yarí pátápátá, torí wọn náà lè ti dá Ministry of Livestock sílẹ̀ ń sìn, ká lè bá wọn kó mọ̀lúù káàkiri àbí ká lè máa allocate resources àbówó fún wọn. Àwọn tí ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣiṣẹ́. Owó tó ń gbà yẹn ti dùn mọ́ wọn, ká gbowó ransom, ká gbowó kidnap yẹn, bá ti kidnap yẹn tó gba 50, 100, 200 million, ìyẹn ti tó wọn. Wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́, màlúù tó ń tà yẹn ò pé wọn mọ́, wọ́n kàn fi ìyẹn bojú ni. Ẹ jọ̀ọ́, ẹ bá pín ètò yẹn jẹ́ kó débi tó yẹ kó dé, kí aṣíwájú lè mọ̀ pé kì í ṣe àwa ò ta wọ́n nù, ṣùgbọ́n nǹkan táwa náà ń fẹ́ ni káṣíwájú náà ò ṣe. Torí pé ńgbà táwọn kàńdánù rẹ̀ sì bá máa da gbogbo ẹ̀rú pátápátá, wọ́n á lè ríbi dé sí. Ẹ jẹ́ mo bá like, ìjọba wa share rẹ̀, ẹ bá subscribe sí orí ìkànnì yìí, ẹ jẹ́ kó máa lọ fáà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ọ̀rọ̀ ńlá náà la tún gbé wá yẹn, torí àwọn Fúlàní wọ́n ń gbèrò lọ́wọ́lọ́wọ́ pé tó àwọn ò ní jẹ́ káṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó rí ìjọba ìṣe. Wọ́n sọ lédè Haúsá náà, sọ lórí gbogbo àwọn rédíò wọn káàkiri báyìí. Èyí táwọn tó lẹ́nu nínú wọn lè sọ lẹ́yìn ń gbọ́ yẹn, wọ́n ń sọ káàkiri lórí social media. Àwọn náà ti wà online, wọ́n ti wà online, bẹ́ẹ̀ náà ń ṣe lórí rédíò tó ń sọ pé one time president ní Tinubu kò dẹ̀ ní lọ lẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n dẹ̀ tún gbèrò pé ráyọ̀tì ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti nọ́ọ̀tì. Ẹ lọ kọ́lẹ̀ o, wọ́n ń gbèrò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń ṣètò yìí ni. Ẹ jẹ́ bá like, ẹ bá wa share rẹ̀, ẹ bá pín káàkiri gbogbo ibi tó yẹ kó dé. Ẹ ṣe ní gbogbo ibikíbi tẹ́ ti ń wo ètò wa o. Akíwa fún Jímọ̀ tòní, akíwa o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, akí gbogbo wa pátápátá. Fún àǹfààní ẹ̀yin tí ẹ máa fẹ́ pè mí, mo ti máa ń fún wa náà ní WhatsApp number wa, that is 09077172763. That is WhatsApp number wa nìyẹn. Ẹ lè fi 234 sí fún àǹfààní ẹ̀yin tẹ́ wà ní outside the country. 09077172763. Tẹ́ bá ní nǹkan tẹ́yìn náà fẹ́ ṣe fún iSin TV, bóyá ní fídíò abẹ́ ní anything tó jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó, àfẹ́fẹ́ kì o, ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó jẹ́ ojúlówó, ẹ̀ fún wa, a bá yín play rẹ̀, a sì ṣàlàyé. Àwọn ọmọ Nàìjíríà náà tún gbọ́ gbogbo bó ṣe ń lọ. Tẹ́ bá ní kankan, bóyá kankan ṣẹlẹ̀ ládùúgbò yín tẹ́ fẹ́ káyé tètè gbọ́, ẹ send ẹ̀ sí wa lórí WhatsApp, tàbí kẹ́ ẹ pè wá, a lè wá sí live coverage fún wa, fún yín níbẹ̀. Tàbí bá ní anything, bóyá yín náà fẹ́ dá sí ètò wa ní gbogbo ìgbà tá a bá ń ṣe, àbẹ́yìn náà fẹ́ nawọ́ sí iSin TV gẹ́gẹ́ bí àwọn kan náà ti máa ń ṣe. Ètò iSin, ìwọ náà gbà, ẹ fi ra dátà, ìwọ náà gbà, ẹ fi ṣòwò epo sínú mọ́tò yìí. Ẹ ṣé o, àti gbogbo yín. Ẹ̀bùkú lórí ìkànnì yìí, àwọn kì í tọrọ owó, ṣùgbọ́n àwọn àkókò tọ́lọ́ bá fìfẹ́ wa sí yín lọ́kàn, ẹ máa ṣe. Ẹ ṣé, akíwa fún òpin ọ̀sẹ̀, àdèkíwa fún Jímọ̀ olóyin ti tòní ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé o, tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.